Ẹ kú dédé àsìkò yìí, èyí làwọn ìròyìn tó jẹyọ láti inú ìwé ìròyìn TheMatrix lónìí ọjọ́ Ẹtì, Friday ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 2025. Ẹniọlá Sálíù lórúkọ mi. Lọ́lọ́kan-ò-jọ̀kan làwọn adarí káàkiri àgbáyé ti ń fiṣẹ́ ẹ kú oríire wọn ṣọwọ́ látàrí bí àwọn aláṣẹ tó ga jùlọ nínú ìjọ kátólíìkì lágbàáyé ṣe yan Robert Prevost, Pope Leo kẹrìnlá tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà gẹ́gẹ́ bí Pope tuntun. Ààrẹ Tinubu ní ìyànsípò Pope Leo ti ṣílẹ̀kùn ìgbà ọ̀tun fún ìjọ kátólíìkì nínú ìtàn. Nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀, Pope Leo ní kí gbogbo ènìyàn lágbàáyé máa wá àlàáfíà ní gbogbo ìgbà, ká sì máa rántí àwọn tó kù díẹ̀ káàtó fún. Ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè yìí ìyẹn Godswill Akpabio ti sọ̀kò ọ̀rọ̀ sí Peter Obi o. Ó ní kó to ilé ná kó tó to ìlú. Ó ní kó lọ wá ojútùú sí wàhálà inú ẹgbẹ́ òṣèlú Labour náà kó tó ní òun fẹ́ jẹ ààrẹ Nàìjíríà. Bákan náà ló wọ́ Natasha lọ sí ilé ẹjọ́ lórí ìwé ẹ̀bẹ̀ gbàjẹ́nsinmi tó kọ. Ìdùnnú ṣubú lu ayọ̀ ní ilé ẹjọ́ lánàá nígbà tí onídàájọ́ Ọmọ́tọ̀ṣọ́ ti ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ nílùú Àbújá fìdí iléeṣẹ́ multichoice janlẹ̀ lórí ẹjọ́ tó pè tako àjọ FCCPC kó má bàa ṣe ìwádìí rẹ̀ lórí àfikún owó ojú òpó DSTV àti GoTV. Ọ̀gá àgbà àjọ ọ̀hún Túnjí Bello tẹ́wọ́ gba ìgbẹ́jọ́ náà. Gómìnà ìpínlẹ̀ Anambra Charles Soludo àti ẹgbẹ́ òṣèlú APGA ti gba ààrẹ Tinubu gẹ́gẹ́ bí olùdíje dupò ààrẹ rẹ̀ nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ ló ṣokùnfà ikú ìsọ̀mọ̀ǹgbé ààrẹ tẹ́lẹ̀ ìyẹn Ahmed Bulak àtàwọn míì. Àjọ DSS ló jẹ́rìí bẹ́ẹ̀ pẹ̀lú àrídájú ní ilé ẹjọ́. Very Dark Man ti sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n dá a sílẹ̀ lákàtà àjọ EFCC. Ó ní òun kò ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n ní òun ṣe o. Owó náírà wa tún ti yọ̀ gbálẹ̀ níwájú dọ́là lọ́jà àgbáyé o. Àwọn ènìyàn lórí ayélujára ti bẹ̀rẹ̀ sí ní sọ méní sọ méjì o lórí fọ́nrán kan nípa Tiwa Savage àti Usher òǹkọrin ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó gba orí ayélujára kan. Ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn yìí àtàwọn ìròyìn míì lẹ́ ò láǹfààní láti jẹ̀gbádùn tẹ́ ẹ bá darapọ̀ tẹ́ ẹ sì tẹ̀lé TheMatrix lórí Facebook, Instagram, TikTok, YouTube àti X. Àdúrà mọ́mi Balógun ló ṣe òǹgbùfọ̀ ìròyìn yìí. Ẹniọlá Sálíù lórúkọ mi.